Abídèmí o Samuel Ọlábọ̀dé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn ọmọ àrólù owó. Abídèmí o ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹ ìgbín yóò fi ìkarahun fọ́rí mu. Ìbàdàn májàmájà tó ṣe títí tán ìkárà wájú lẹ́rú. Àrólù owó lé ọmọ arégún kékeré sì mọ délé ọkọ. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀gọ́. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò gbò kẹ̀ríkẹ̀ríkẹ̀ríkẹ̀rí lójú ògún. Mo ní Àgbàlá Ìbíkúnlé ti tó kòkò ó sáré lé bàbá yín. Abídèmí o Àgbàlá Ìbíkúnlé jókòó bàbá ẹlòmíì lọ. Ìbàdàn májàmájà tó ṣe títí tán ìkárà wájú lẹ́rú. Owó ọkọ̀ Tolúlọpẹ́ bàbá Ẹniọlá bàbá Tèmilọ́lá bàbá Sìmísọ́lá ni mò ń kì í lọ́wọ́lọ́wọ́. Ọkọ̀ ọdún lónìí ọ̀sìn ikú àṣeyẹ. Àwọn ọmọ rẹ ní ẹ̀mí rẹ olólẹ̀ yí pẹ́ lágbára Ọlọ́run ọba. Mo fẹ́ délé Àrólù o, mo fẹ́ délé Àrólù. Mo fẹ́ délé Àrólù o, mo fẹ́ délé Àrólù. Màá lọ kọ́ mọ Olúyọ̀lé o, mo fẹ́ délé Àrólù. Ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn, ọmọ Òkè Ìbàdàn o, ọmọ Òkè Ìbàdàn. Àní owó lẹ́mí dèmí o, ọmọ Òkè Ìbàdàn. Abídèmí o àwọn ọmọ rẹ̀ dání wá máa kí bàbá wọn. Wọ́n ní bàbá wa Abídèmí ti lé lọ́dún nílé ayé. Wọ́n pé kórí dákun má jẹ́ fèyí ṣàṣe mọ́. Wọ́n ní àwa ní bàbá, àwa ní bàbá, àwa ní bàbá, àwa ní bàbá. Samuel bàbá wa, àwa ní bàbá. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn. Àrólù owó lé ọmọ arégún kékeré sì máa délé ọkọ. Ìbàdàn tó gbọ́ nílé, Ìbàdàn tó gbà àlejò. Ìbàdàn oníbánisọ̀rẹ́ ìmúni lọ sójú ogun. Mo ní ẹlẹ́yẹ léhùn lomi títẹrú tọmọ láyé kò yín mú àṣẹ èjìrẹ́ lómi abùmùbùwẹ̀. Nínú ilé bàbá rẹ̀ ni ẹ̀rí bẹ́ẹ̀ bá bèrè wọn, ẹ ò lè máa wá dá wọn. Bẹ́ẹ̀ bá máa wá dá wọn, ẹ ò lè máa yí nìke. Bẹ́ẹ̀ bá tún wá máa yí nìke, ò lè máa yí ní padà láíláí. Ìbàdàn ní dákànlù kan ò tẹ gbogbo ọ̀nà sómi ṣùṣù. Mo ní bẹ́ẹ̀yàn kan bá ń sọ pé Ìbàdàn pójú lówó. Ọlábọ̀dé o máa dá wọn lóhùn, máa wípé ìran bàbá yín ló kó bàbá tiwọn lẹ́rú lójú ogun. Ńlẹ̀ yìí ṣe ń jẹ́ àgbọ̀ sásá ogun má máa sá, àgbọ̀ yàyà ogun má máa yà. Nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan ni ìran bàbá yín. Ńlá arógun má sá, arógun má sòjò, arógun má fìtì ìbọn ṣe. Ìbàdàn níbi onímọ́tò kékeré ti ń gbé jàre onímọ́tò ńláńlá. Yóò pé sọ̀rọ̀ wọ́ mi ni ọmọ Àrólù owó. Ọmọ Adẹ́nu létejìtejì òjò dákun má bàárẹ̀ mi ò ní jẹ́ o. Ìbàdàn o ọmọ àjòròsùn, ọmọ ajẹ́ ìbíjẹ́ karahun, ọmọ àfi karahun fọ́rí mu. Ogun kan wá ní jàjàjà kókó bá dàn nílé Olúyọ̀lé rí o. Mo ní ogun ò kọ́ wọn rí, ogun ò kọ́ wọn rí. Ìran Ìbàdàn ṣẹrú ẹnì kọ̀ọ̀kan, ogun ò kọ́ wọn rí. Ẹ bá ń gbọ́ mọ òkè làǹtìlàǹtì, làǹtìlàǹtì. Ẹ bá ń gbọ́ mọ òkè làǹtìlàǹtì, làǹtìlàǹtì. Báàbí lónìí àrìn lọ́la làǹtìlàǹtì o. Àdùnní lèmi jẹ́ olówó fújà ọmọ akitì olóòmọ kìtìkìtì àbájá.